Any Christian here again? Any Christian? Kona okay. Any Christian? I want to lady land that. Much learn can learn. Any Christian? Come on, boy. Any Christian? I be want to salon. Wanti. Formula salon. Wanna do that? Christian can now show what? Escaping strategy. Wanti lotto. Itojo. Wanti salon. Eban pari wolong. Allahu Akbar. Sherry, Jesus soro kan. Oni en to ba se mi. Eni to ba se mi ni IMB. Only Christian to ba mi ti o ba. Ni gbo to ba ti soro mi. E ma gbo ninu Bible, woni bi to ba ti soro mi. Ti wo ba gbo. Ti o ba ko si, ti o ko si down. Ti won ni ko jade wa, to ba lohun le jade wa. To ba di ojo idajo. Ni oju baba mi, emi o ni emi o ko mo ri. Se ti gbo ninu Bible. Oje jade pere. Oun fo adugo e jade wa o. Oro ta n ba lo. Ani won kan Jesu ma gbele be je ka wa lo si bi edoki. Sister wa na ti ri opolopo ododo lale sugbon o ko o ni kuda bi mo ri ododo mi ni gba. Ka wa ka so ti wa. Jesu se kini kan ta pe ni physical protection. O ti wa ida. O wa lo se spiritual protection. O ti lo sadua. Àdúrà yẹn ni pé ìwọ náà mi ìfẹ́ fún. Tẹ̀sí ìrìnsẹ̀ orúkọ rẹ lógo. Ó wá ní ìrìn ọlọ́run ṣe orúkọ rẹ lógo. Ìtumọ̀ rẹ̀ ọ̀rọ̀ burúkú ni ibẹ̀ ládé. Ìtí Jésù sọ láàrin ni pé ọlọ́run má dojú tira rẹ̀. Ọlọ́run má jẹ́ wọ́n orí mi pa. Tá a bá ti pa mí, o ti dojú tì wọ ọlọ́run ojú ó tì ọ́. Ọ̀rọ̀ burúkú lọ̀rọ̀ yẹn o. Ọlọ́run ni jáde àwọn ọdẹ bẹ̀. Ámì. Ọlọ́run ni jáde àwọn ọdẹ bẹ̀. Ámì. Ìdí ni pé ó dàbí bàbá tó fẹ́ pẹran iléyá. Iléyá wa ń sún máa bọ̀ díẹ̀ díẹ̀. Àáfàá yìí máa ń sin lọ́n déédé gbogbo ìgbàsá. Àsìkò iléyá wa tó. Iléyá kò bí ìjọ náà wà kó tí ì rówó ẹran. Iléyá kò jọ mẹ́sàn kò rówó ẹran. Àwọn tí ìkírun déédé gan ti rẹran iléyá. Wọ́n ti di ẹran mọ́lẹ̀. Iléyà kùjọ́ mẹ́jọ kò rówó ẹran. Ó kùjọ́ méje, ìjọ mẹ́fà, ìjọ márùn, iléyà wa kọ̀la kò rówó ẹran. Àdúrà tí àáfàá yìí ó máa ṣe yóò tún wá le ju tàtẹ̀yìn wa lọ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Tó bá ti jọ iléyà yóò tún máa wò pé ṣebí tá a bá ti ẹ̀pẹ́ rẹ́njọ́ iléyà a lè pánjọ́ kejì. Tá a bá rí pánjọ́ kejì a lè pánjọ́ kẹta. Tá a bá ti pánjọ́ kẹta ó ti ṣe kí ni ọ̀dọ̀dún ti ń bọ̀. Ó wá di jọ iléyà kò tí ì rówó tí ò fi pẹ́ ran. Ìjọ kejì iléyà yóò wà máa ní òpù pé ṣùgbọ́ sì kọ́lá wọ́n náà. Tó bá di òru ọjọ́ kejì iléyà mọ́júmọ́ ọjọ́ kẹta yẹn àdúrà yẹn pọ̀. N tí ó kù ni pé ìwọ náà a mọ́ dojú ti ra rẹ̀. Wá ṣe orúkọ rẹ lógo. Irú àdúrà yẹn ni wọ́n ní Jésù ń ṣe. Ọlọ́run mọ́ disgrace ara rẹ̀. But nínú ètò inú bíbélì, bíbélì wa ní ohun kan wá sọ láti ọ̀run wá. Wípé a ti ṣe ọ́ lógo. Wọ́n wá ní ohun kan sọ láti ọ̀run wá ó wípé. A ti ṣe orúkọ rẹ lógo. Ẹ Jésù o. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn o. A ti ń ṣe orúkọ rẹ lógo. A sì tún ṣe ọ́ lógo. Ẹ bá ń bí Ọlọ́run ọba tóbi jà máa. Allah. A tún ṣe ọ́ lógo nǹkan kan ò ní ṣe ẹ́ kàyín sí nínú Bíbélì. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ti ń yọ Jésù kúrò. Wọ́n ti ń wọ́nà láti pa tipẹ́ tọ́lọ́run ti ń yọ. Nígbà Jésù wà lọ́mọ ọwọ́ ní Matthew chapter 2 verse 5. Verse 13 and verse 19. Tí Ẹrọ́dù ọba fẹ́ pa Jésù. Nígbà tí wọ́n sì ti lọ sí kíyèsí. Kíyèsí. Angẹ́lì Olúwa sì yọ sí Jósẹ́fù ní ojú àlá. Ẹgbọ́n Bíbélì ni Angẹ́lì Olúwa yọ sí Jósẹ́fù ní ojú àlá. Ó sì wípé. Dìde. Gbé ọmọ ọwọ́ náà. Pẹ̀lú ìyá rẹ̀. Pẹ̀lú ìyẹ́. Kí o sì sá lọ sí Egypt. Wá gbé lọ sí Egypt. Kí o sì gbé ibẹ̀ títí. Wá dúró síbẹ̀ títí. Tí èmi yóò sì fi sọ fún ọ. Tèmi Ọlọ́run tó fi sọ fún ọ. Torí pé kí ni. Torí Ẹrọ́dù yóò wá ọmọ ọwọ́ náà láti pa. Torí pé Ẹrọ́dù ń wọ́nà láti pa Jésù. Nígbà tí Ẹrọ́dù sì kú. Ní verse 19. Nígbà tí Ẹrọ́dù sì kú. Ìkíyèsí. Angẹ́lì Olúwa sì yọ sí Jósẹ́fù ní ojú àlá. Angẹ́lì Ọlọ́run wá yọ sí Jósẹ́fù ní ojú àlá. Ní Íjíbítì. Ní Íjíbítì. Wípé. Pé kí ni. Dìde. Mú ọmọ ọwọ́ náà. Mú ọmọ ọwọ́ náà. Àti ìyá rẹ̀. Àti màmá. Kí o sì lọ sílẹ̀ Ísírẹ́lì. Wá padà lọ sílẹ̀ Ísírẹ́lì. Nítorí àwọn tí ń wá ẹ̀mí ọmọ náà pa ti kú. Ẹ bá ń gbé títóbi fọ́lọ́.
oni o olorun ni a tin se logo na o e to tun de le oni ku o nibi kan wa tan mu jesu lo si ori oke ni luke chapter 4 verse 28 won mu jesu lo si ibi ti agbe te ilu na do won mu jesu lo si ori oke bi ta agbe te ilu na duro ko ba le ta re jesu ngbe kan le ba ta re ni ogede ngbe sugba o koja laarin won jesu koja laarin o si ba ti re lo won si ri olorun wa ni eleyi o nkan kan o ni se e eyin ya me yin baba mi leyin ore yin won wa na pa jesu ba si wa ka mo ka lana in luke chapter 24 verse 36 won si so nkan won yin lowo awon mo leyin jesu wa ro pe jesu ti ku won wa ku la won lo nu bi kan tan pe ni upper room inu upper room yen na ti wan discuss bi pe aba ma won sa lo tori pe awon alebu tan fi kan jesu po won mu picture jesu won wa gbe ade egun le lori won ni won kan ma gbele te ba ri bi tan ti de ade egun e yanu won tun wa nkan lori pe won fun lo ti kikan won de la de egun won tun to si lara jesu ye titi aye eru e ko ba mi mo e ri me si ko si me won de la de egun won fun lo ti kikan ade egun oni yen e ba mi won so the stage please e ba nse be e won tan fi jesu anabi olorun se Oya. Ewon kan. Jesu ni o. Ewon kan. Sheri, ewo odidi anabi Olorun. Ewo ju re se ran. Ki oju eranko. Era ko se awon na Jesu lele. Ah! Eyin na o. Iro funfun. Ewo. Ade oba. Enikan oni afa e ti e duro. Nigba Jesu wa mi ti won bi ade egunle lori ewo eye mi mimo Holy Ghost loke kini eye n wo nigba ti won kan keji re ma gbele bi o ti su e mo lo in Luke 24 verse 36 won si so nkan won yin lowo sister ma go won wa ni bi won tin so nkan won yin lowo Jesu kala e si do le arin won nigba tan na ti pa Jesu Jesu wa wo arin won bayi o si wi fun won wi pe o kokon so fun amo leyin e wi pe alaafia fun yin o salamu alaikum se ma de ti Jesu fi salama Jesu na lo so fun amo leyin e wi pe ni ile kile te en ba fe wo ni ile kile te en ba fe wo e ko so nibe wi pe e ko so be fun won wi pe alaafia fun yin o e kokon wi pe salamu alaikum Jesu na wa ni salamu alaikum te si waju sugbon ayapo won eru pa won won si diji won diji won se bi pe awon ri win won ro pe awon ri oku o si fun won wi pe igba ni jesu na se wa so fun omo leyin wi pe e se ti ara yin ko lele eyin omo leyin mi e se ti ara yin o lele e se ti irokuro fi so ninu omo yin e se ti irokuro fi so ninu okan yin ewo owo mi ewo owo mi ko soju agbele bu nbe ati ese mi ewo ese mi won kan mi ma gbele bu ki eri pe emi ti kalara mi emi ti kalara ni emi jesu ni mi isoku edi mi mu ta ba di oku mo furufun ledi mo nitori oku mo ni ara abi egungun lara ogun ni eran tabi egun emi ni mo lera gege bi eti ri mi ti mo ni emi jesu ni gege bi eti ri mi ti mo ni esi ri mi ti mo ni nigba ti won ko si ti gbagbo bibeli nigba ti won ti wa gbagbo pelu ayo ati iyanu o si tun fun won wipe jesu wa se so fun won wipe nje ni ogun ti mo le je nibi te ba ti igba pe mi ku se ni do you have anything I can je nibi won fun jesu ni eja bibu ti mo le je nbi won wa fun jesu ni eja bibu o ati afara oyin jesu si gba ni owo won jesu wa gba lowo awon leyin e lo ba je jesu ba nje lo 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 ba nje lajase lati fi han pe jesu oku e ba n gbe ti to before lo allah lati fi han pe jesu o se kini jesu oku e wa wo ti won ba wa report ti Matthew ba report John o ta ko Matthew Luke o ta ko John Mark o ta ko Matthew Matthew o ta ko Luke tori pe kini won si nbe Allah wa so fun Nabi wa Muhammad sallallahu alaihi wasallam in Quran chapter 4
Verse 157. Ti won so wipe. Daju daju. Daju shaka. Awa ti pa almasiu. Awa ti pa Jesu. Isa omo Mariama. Isa omo Maria. Ojise Ala. Ojise Olorun. Be ni won ko pa. Olorun ni adewon ori Jesu. Be ni won ko si kan ma gbelebu. Adewon ori kan ma gbelebu. Sugar. Adaru ma won loju ni. E ba n gbe ti to before Olorun. Àwọn tí wọ́n kọ àkọọ́lẹ̀ nípa rẹ̀ náà. Àwọn ọmọ ọlọ́jú ni àwọn tí wọ́n wá kọ àkọọ́lẹ̀ nípa kú Jésù. Wọ́n kò ní àmọ̀ àmọ̀dájú. Wọ́n à ní àmọ̀dájú ń pè. Ṣùgbọ́n àyàfi tẹ̀lé àròsọ. Àròsọ ìtẹ̀lé àròsọ. Ọlọ́run mọ́ sí wa lọ́nà. Sísà, ṣé gbogbo ẹ ti kọ́lẹ̀? Ẹ ń wò sí ọpọlọ àbí? Ó yá wọn ní ká yá wọn. Kí ya ẹ bíbélì mi. Microphone. Ẹ kúkú ti lẹ́ẹ̀ni gbà, ṣùgbọ́n àwọn ò sọ tiwa. Mo ń gbọ́ ẹni pé mo ti gbà yín. Mo ní ṣe ẹ ti rí gbogbo ẹ báyìí. Ẹni pé Jésù wa pé kò kú sẹ́, ó ní pé káwọn òun ẹ sọ òun. Káwọn wọ̀ mí, káwọn ẹsẹ̀ mi, kí wọ́n dì mọ́, kí wọ́n fòun lóúnjẹ, kò jẹun wò, kẹ́ fi rí pé òun ò kú. Àsìkò tó kú. Tán gbé sínú sàárè. Ẹyin lẹ gbé síbẹ̀. Èmi kọ́ àsìkò gbégbé sínú sàárè tí ìyẹ́ Mariam jí la ọ̀. Ok. Ó fẹ́ lọ wo òkú ẹ̀. Kò bá kú náà ń bẹ̀. Kò bá bẹ̀ mọ́. Tó fi hàn pé kò kú, ó ti kúrò mẹ́. Kò bá ń bẹ̀. Náà ni pé etí kò bá ń bẹ̀ pọ̀ náà ni pé ibo ló wà. Náà wà. Ní Tòmá. Ok. Tòmá ni pé òun ò rí kóhun tó kọ́ à. Pàṣẹ àsìkò tó kú gbogbo àwọn disciple àwọn tó mọ̀ tẹ̀lé lẹ́yìn ń kọ́ àwọn jọ síbì kan. Ibi náà láwà lòun ní pé òun ò rí kóhun tó kọ́ à ni Jésù fi fàárẹ̀ hàn. Tó ní pé Tòmá ó ń sọ fún ẹ pé ò gbàgbọ́ èmi náà ni wọ́wọ́ mi. Ó rí iṣó tán kàn sí òun lọ wẹ́sẹ̀ tòun wọn tó fi gbogbo ara ẹ̀ hàn. Níbo nìyẹn wà nínú Báíbù pé èso tán kàn sí mi lọ́wọ́ ni. Ǹgbọ́. Èso tí wọ́n kàn mọ́ mi lọ́wọ́ ń bolo wà. Èso tán kàn sí òun lọ́wọ́. Nínú Mátíù ló wà. Mátí chapter kí ni? Ẹ jẹ́ àdákẹ́. Mátí chapter kí ni? Ẹdùn, wọ́n ń rò lọ́wọ́. Ariwo yìí pọ̀. Ẹ jẹ́ àdákẹ́. Níbo kámẹ́rà máa wà? Oya Matthew chapter. Wọ́n ń wá lọ. Matthew chapter. Bóyá kan tó rí kí n ka mírèkù Jésù. Sálúwà lánàá bí kẹrí. Sálọ́lá wa rí ẹsẹ̀ là. Ẹyin Mùsùlùmí ẹtí bá ń gbé Ọlọ́run ọba tóbi. Ọlá. Ó yà wọ́n lẹ́nu. Kò sí ń bẹ̀. Ó máa ṣeun. Ìkan ń bẹ nínú mírèkù Jésù tó ti sàsọtẹ́lẹ̀ bí ó ṣe. Oya. Nígbà náà ni ọ̀kan nínú àwọn akọ̀wé àti farisí dáhùn wípé olùkọ́ ni àwa ń fẹ́ àmì lọ́dọ̀ rẹ̀. Ṣé ń gbọ́ o sísà ṣé ń gbọ́ tó ń sọ Mátí kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ni. Chapter 12. Bẹ́ẹ̀ni. Good. Verse 38. Ṣùgbọ́n ó dáhùn. Jésù dáhùn wípé. Ó sì wípé ìran búburú àti ìran panṣágà ń wá àmì. Kò sí àmì tí a ó fi fún un. Sọ́lùwà lọ́nà bí kẹrí. Táfìrí pé Jésù ò fún ni. Wọ́n ń béèrè lọ́wọ́ Jésù táwọn nídìí àmì. Jésù wá ní àrífín lámì kan o. Àyàfi ti wòlíì Jona. Àyàfi àmì sign of Jona wòlíì Jona. Nítorí bí wòlíì Jona ti gbé ọ̀sán mẹ́ta àti òru mẹ́ta nínú ẹja. Wòlíì Jona ó wà nínú ẹja Allah akbar kabira. Nígbà tí ẹja gbé Jona mi ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin bàbá mi ìyá mi ni. Ǹjẹ́ ńgbà tí ẹja gbé Jona mi ó kú àbí òkú? Kò kú. Nígbà tí Jona wà nínú ẹja ó kú àbí òkú? Kò kú. Nígbà tí ẹja wá pọ Jona jáde ó kú àbí òkú? Kò kú. Jésù ni bọ́rọ̀ mi ó ṣe rí nu. Anabi Yonos. Wípé ẹ rò pé mo kú ni ṣùgbọ́n mi ní ṣe kí ni mi ní kú. In Matthew chapter 12 verse 39 to 40. Sista ẹ rí yẹn rí. Ẹ rí rí nínú Bíbélì ṣá. Ní ìgbà náà. Ó ò ní kú. Bí Jona náà ṣe kú.
Jesus lo ribe ni Matthew chapter 12 verse 39 and 40 nigba na ni Jesus si wi pe bi Moses se gbe ejo soke ni agiju bi Moses se gbe ejo soke ni agiju be ni o se gbe omo eniyan soke badra fa Allah ilei nisisin ni idajo aye ide nisisin ni o le alade aye yi jade Jesus ni so ati emi Emi Jesu bi aba gbe mi soke kuro ni aye Jesu ni a gbe mi soke kuro laye edu mo ba kini alquran ni so bale fa Allah ilei wa kana Allah azizan hakima Allah ni a gbe lo soke ni Jesu wa so ni bibeli o ni emi Jesu bi aba gbe mi soke kuro ni aye Jesu ni a gbe mi soke kuro laye emi o fa gbogbo eniyan soda ara mi o so eyi Jesu so ile lati saperu ku ti orun yo ku e ba gbe ti to bi follow oja Allah Eh, really, sister. Jesus, ni ask me la soke kuro laye ablaki ba fi be hawa. Ni bolonka. Ask me soke kuro laye. Ask me soke kuro laye. It's in the book of John chapter 12. Ask me soke kuro laye. John chapter 12 verse 31. Jesus soi le. Onsha peleru. Kuti o yo. Chapter 12 verse 31 a 32. Onsha peleru. Chapter 12 verse 31 a 32. Mo se ri niyan sister o nse apere ru ku ti owo ku iku gbigbe so ke lola wa so lukura pe agbe lo soke mi iyen ninu bi Jean chapitre 12 verset 31 32 la pa Jean chapitre 12 verset 31 32 o nso ile o nso apere ru ku ti o yo Jean chapitre 12 iku gbigbe so 32 Oye, je ki waka. 31, 32. Maintenant, à l'heure le jugement de ce monde, même le principe de ce monde sera jugé. Je serai là. 32. Et moi, quand j'aurai été levé de la terre, j'étendrai tous les hommes à moi. Allah. Jésus soit on s'y a appelé le bouti au yoku. Il coupe big besson. And you see. And that is why. Ah, adupe follow. Alhamdulillah. Kin to wa so awon contradiction yen, Isra. Lagogo adupe follow. Oba ti gbogbo ope to si. Afi fun Anabi Muhammad sallallahu alaihi wasallam. Leyin eleyi mo ki awon baba ti e wa lori ijoko. Lati odo awon baba wa Imam. Ati gbogbo awon Imams patapata ti won joko. Then gbogbo awon afa wa patapata na aki mo ki awon mama wa na walai eyin ara post novo e toju wa pupo e ri pe sutu mi o gba mi mo mo ti bole kuda awon eleto yi olodun ni ko ba wa san yin lesan dada amen won ri pe mo n to gbe die die nbe un won ba lo se ti bigbo na kan be ni gba to ha mo mo ti bigbo na itan ogun bomi ton koro wa ma jade leyin eleyi mo ki awon former pastors wa bipe ekun irin lati Nigeria walai ka so lati ni dola eni ti nkan oye nkan aye be eni ti o de ni gbo oni gbo be ni to ba je wi pe ninu pe ki a soro yi leyan fi ngba ni ah aimo eyan ti ba ti gba islam aimo eyan ti ba ti wonu esin baba to toju ojise la muhammad sallallahu alaihi wasallam anabi gbianju bi ko di muslimi o gbianju abutolib o gbianju o to de dias ko ti emi fe bo lara baba yi anabi ni to baba yi so wi pe la ilaha illallah tori pe to ba ti so be o ti to ma le janna baba ni rara se mi ni so be
arabi jori oda oda kini mo ni ko so se an ko ya ko so ige o so pe ki so pe la ilaha illallah arabi o ti ba be lohun ko ti so be o wa ni sori kini to ni ki so yen e so allah e bi de jale lara e olohun ba wa ran malaika jibril olohun wa ran so wa ran sanabi bi pe o le fe nikan inna talata adi man hababta o le fi yan kankan mo na ya fiti mi wa baba fun la ya adi man yashau sister man gba gori ko re mi o loko okay loko loko mushe loko mushe sister loko mushe won ti gbo o toro be ni wallahi won na mo ati soro pupo kuda ore mi ni o aye ti ko kale di musumi ni sama mu le Nigeria be ni gobe a se we re papa papa ofe ni o jade border islam e si gani ti olorun ba yonu si emi ti mo soro yi oriko temi ni Abdul Fatai nisin sugbon nigba yen Emmanuel Oluyemi Johnson church ti mo lo ni won pe ni CAC the Christ Apostolic Church ni Akure Ondo State Nigeria lara n to ti kokon ti e kokon fi kini iye mi wi pe Christianity walai ire la nsin be awada eni to ba kon je church go alasan boya to ba lo church in to ba fun eni Sunday school te treat laro yi laro ojo Sunday to kon ka to tun je pe tun di eyan ojo mejo ko to ye bibeli wo oro yi o le tete ye won tori pe yo ti ri awon pastor won ti won soro fun yen ni ri wi pe olohun lawon eleyi won ni se mistake ko da elomi ti pastor re ba so fun yi pe to ba fese kan le mi o ku o ti gba be tori pe gbogbo igbagbo won be na fi si won ti ti gba pe olohun ba lo ba ti se kan fun yen sugbon gba tolohun ni ka wa o je kan na me bi akorin o wa je ka ri apolopo asiri ibe asawon ile gan se won mo nkankan koda igba ti mo si jo megbe akorin yen gan mo si believe pe awon kankan tun wa to mo nkan ti won si mo nkan bon gba mo gba islam ti mo di muslimi tan saju ki ke to di mo di muslimi ore mi kan lo invite mi ah oni yemi pe awon afa kan fe se program kan o ko de jina sadugo yin o ma fe ko wa o ko wa attend o mo ni program wo oni won fe soro lori pe islam ni kan lo na leyin islam ko si gbala mbu mi ah ah so si o so de possible sha ero ni ko le ri be mo ni ta ba fi le so pere ah in so awon kan fun awon afa de pe won ni dan kankan mo mo pe bible mi atawon ti ko fe njo ti Sunday school olose ose asem velo vera mi se sini ba gbe bible mi gbe sabia ngba mo wa debe mo rero ah so muslim ko la kure to bayi mo wa ora du oni mi se play ma won christian ton du seyin emi na ti du seyin ri eyin le mi na ora legos mo a joko mo mu bible ati jota afa ya pe ma ye wo ma to ba nbe atu so mi atu ri atu so mi ko iru eyan wo lele ina program ojo kini tan ojo keji the same thing but what the last day ojo meta ni won se nbe yen o wa so gbogbo e mo ga afa yi o da gbogbo to so ti ye mi emi na ni mo ba ra mi soro mi bota o gbogbo to so ti ye mi sugbon iti wo lo n gbo pe yan di christian adara nu so si koja ka wa so pa fe kiran yan di muslim a bi yan di muslim eti wo lo gbo pa di muslim awon mo kan be nbe on ta fe mi si won awon mo oro aboro omo oro ri pe awon ma jara buka igba mi wu ato ye pe yo re wa lojo sunday bi pe bi ka simi sugbon ti ma ranti pe ah a ma so pe alaafia yo lo jare olohun sale ku alaafia iyen kan lo nti mi lo ope kan wa tori pe ninu church en kori sise wo la ma ngba owo da mewa owo pepe owo kole won ma n pe kan ni ope alaafia se ri ope alaafia yen special ni ope itura won wa gbe igba owo yen wa gbe siwaju bayi
mi lowo mi jade oju ti o to ba jade tori pe awon pastor wa agbare po line by line le ma dide so ko si bi o se ni kan line by line e ma dide wa bayi ni ta wa no ma korin okay te ma ara ijo bi o sele e ma je line by line bayi awon okunrin la kokko wa eyin ejo e baba ejo keke koja lo jare ah awon ba lo tan awon obirin na wa be lo ti ma search o ma browse ewo ni service wa nbe apabo network wa to ba ti wo won dada baun awa akorin awa lawa tele awon obirin ko si ri bi ti awa muslim ba se njoko yi to je pe okunrin lato obirin lato ko ri be o okunrin bayi obirin bayi a mi si ara wa ni elepo ojo ton ba ti gbe omo ti to n se yin right ni inu ma binu pe ewo lo si joko si lege yan to kunra re so ewe tori pe bo un gbe tele gan ko si gbogbo on to le juwa o le se nkan kan lara eyan ko sa bara dada ko bo to ba ti je mo to le ko le tu to duro o ko a iwe orin temi wa to ju e o wa ra ka ti e ke mo ko ja je ma ka iwe orin ti e ibe le ti ko ma feji ka gbara yin na ke aye o ni yo wa ke ka ye o ni yo okay ibe lo ti ro ma so interest e die kola kola o ni ri na ri tan se lori o tata won to ku mo ke bo la gba won le wa yi o ke ba di some time so ri ba to ba di o ke alaafia o kwaya master wa se bi eni be buru die eyi on to je bi oga ti mi o wa le wo mi ba gbe eh wo johnson bo so waju ntie ru o gari dede ori li eyin lo da ke yin ojo si ewu la bo do si waju o se wa fi mi nikan si waju oka yin emi na o ni ba jiyan ero e to fa ni pe omo kan wa to na te jo le eh oga to mo se be ni o de ti mo pe omo kunrin ko derun o ma ke ni yo wa ti mi si waju ke waju ni ko wa e wo fa ju lo emi na o bubu ni jiyan ngba mo ti mo ti lo subo to ti ko geto ti duo emi na wa bo si waju eni ba de wa ni waju o ni o so fun yin boya ijo yin fast abi yo slow tori pe to ba ti fast lo ojo na ti gbo mo ti o da ti mi in sare jo ni bo to abi je mo to da ni o ba kasi aju die ah o to ka pa se okay ah ojo di mo so yi omo to ga iwa gbe ti mi mo ti be lohun fun bi kon gbe si line keji line keta leyin ni won gbe se bi odo mi omo si da an baba re ma si pari church bayi won ti mama won ileya ede won faye le fun mi rara ojo won wa gbe ti mi mo da olohun mo si lo ni o ni mo dun ni ngba ta tu wa bere pe oga tu wa ti mi si wa ju a iru alata ku lele mo ni we nti ma si oruko ta so mo eni ile ni gbe baba waju won ba bere pe alafia mo sa mo sa nka se tin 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 lo be ni bo le si lo mo nka lo mo nka lo e gba don omo onilu ore mi si ni omo buruku ngba ti wo pe ah iye mi o ti fe yi pepe yi.